ni e je ka tele ora qurani e je ka tele ya ayyuhal lazina amanu kutiba alaykum siyamu kama kutiba alal lazin alal ladina min qablikum la alla kuntatakun Come on, oramu ama lojo yewa izaja Ramadan futi ati abu wa buli jana wa buli koti abu wa bulani watufida ati shayatinu bawe baade irorun ti de lekun ali jana o ti di shishi lekun ile ina o ti di titi gbogbo iran esu won ti di dide ere un be be ni badide والله يعصمك من الناس وسنة نبيك ظاهرا وباطنا
ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. أسجدوي. بسم الله الرحمن الرحيم. بسم الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه الحمد لله رب العالمين الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. الرحمن الرحيم. الدين الرحمن الرحيم مالك يوم الدين. الرحمن الرحيم مالك يوم الدين. الرحمن الرحيم مالك يوم الدين. لا إله إلا الله الملك الحق المبين. محمد رسول الله صادق الوعد الأمين. الله لا إله الملك الحق المبين. محمد رسول الله صادق الوعد الأمين. الله لا إله إلا الله الملك الحق المبين. محمد رسول الله صادق الوعد الأمين. أدعو فيه الله الملك الحق المبين. الله أكبر. أباتو سيبي أمي كان لدودو أمي كان لدودو gbogbo ọgá ọkùn yìí sọdọdọ torí kò ní padà jẹ bẹẹ má ó lè yí padà ẹ̀rọ òkè ńlá ńlá tẹ́lẹ̀ ń bọ wọ́n ti fi ẹ́ da títí tẹ́nísì wọ́n fún ọ dànù tí o ṣe pa níbẹ̀ mọ́
patapata o que cansa de lá o que cai um caningo lembro mo fo pete pete bona tiro de lá que é bem o que cã não do cada cada atua tu puta não o paponis la ola amo o fim do dia la ola amo o adha o sol que dide que dide bem وصلت لهم عباد الله أكبر أنا ما أقولني أوكي كون لكولا لي أنا ما تيرون يبصيني جمع تاليس يريدي ما بابا تبقى بابا ما سيكولا ينسي شو ما ياو ما في ردا تيتي لا علمه في الدنيا له Jolanda Allah mutin te iwe ni ba ti yin kini gba o to gbo mi to wa o si saro yeye o se mo gure la gbo na dudu e kan to lo pa leyin ala o so do lo wa to fo lo Allah la hu al-amru fi dunya la hu al-amru ba'da ama sokale die die to ba do ju yin kan ba so fun si e bo ti mo ru a fu ba se wa lo wa sallati lahu ni ba na o igberi ni o wa igberi ni o wa oluwa ni do orun kan mama وصلت له عباد الله أكبر الله أكبر الله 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 له الأمر في الدنيا له الأمر بعدا نبات متكيو دي مفعال لما يريد تمو أكبر تمو رأيي يقول أما بامين ويما باتي ما سنتو بافت تووني ونتو ولي سفالة وي قطو داريك لما تيو تو بولو تو باسي كاما بولو بولو ولا لي لي من تو مين لي واسي نتو مو لا سي لو وي باتا با سي لو كيني او تو مو لو الله الله ان تي او با تي لي فسي اي او سي جيجي او سي جيجي لا هو الامر في الدنيا لا هو الامر بعدا اتي يا نبي محمد وصلاتي له عباد الله أكبر أنا تموتي الله أموتي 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 الله قربه وسماه حبيبا وقربه وسماه حبيبا Wa kimi I never know why request it, I don't know. Only know how I keep your love. Allah never walk you. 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 Walk you.
láti ni o ti dọ̀rẹ́ mi. O ti dọ̀rẹ́ mi. O ti mo fẹ́ gun ọtún fún mi wá náà ni pé o dọ̀rẹ́ mi. O dọ̀rẹ́ mi. O ti bá fẹ́ ṣe bí èyàn bá ti fi ọbẹ̀ mi nsì. O ti mo ọ̀rẹ́ nu. Ọ̀rẹ́ tí o bá ti rí nǹkan gbà kalẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ ọ̀dàlẹ́ ni. Ọ̀dàlẹ́ ni. Iyọ̀ ẹni kan máa bínú kọ́ rẹ̀ lórí kọ́ táwọn sọ fún ọ. Mo mójú kúrò. Mo mójú kúrò. Àgbàlagbà bẹ́ẹ̀ tí wọ́n bí pọn alẹ́. Ọlọ́run sì máa pa ilé. Wọ̀kọ́ rúbàrú wọ́n sàmà ò hábíbà. Gbogbo tí náà náà ti dè kó di túláàsì fún. Túláàsì fún. Bí ṣọ̀fà àti yìí. Níbi ìgbà Nabi Muhammad. Àtẹ́kọ̀ọ́ rẹ̀ kọ̀ọ̀bà. Ọlọ́run sì máa kọ́ okun náà kò lọ́rùn. Okun náà kò lọ́rùn wa. Rọlẹ́ ibi. Náà tún ṣe pé iná ti di túláàsì fún ti sorí ikú. Bí ṣọ̀fà àti yìí. Ọlọ́run sì máa gbọ́ kùn náà kù lọ́rùn. Ẹ̀sìn dàn náà hákì máa rọ̀. Wà á kẹ́kọ̀ọ́ mi ń ṣàfáàtì rí kọ́ba. Wà á takọ̀ mi ń ṣàfáàtì rí kọ́ba. Kábíyèsí. Kábíyèsí. Olówó náà tí a ti jẹ̀bi kí wọ́n tiẹ̀ máa kí nǹkan sí ẹ láyé. Tàbá tí wọ́n rọ bí. Máa rọ bí. Ẹni oforíjì. Ẹni oforíjì. Ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ yín. Ayé ò lè fún ma yìí. Wọ̀kọ́ rọ́bà ń wò wọ́n sàmà ò hábíbà. Àwọn sàmì àti ọmọ ìyàwó ànẹ́bí àtọmọ ẹ̀. Wọ́n ní kì í ṣe bí ànẹ́bí wọ́n lọ́dọ̀ ni bàbá sàmà ni. Bí ànẹ́bí bí bàbá ni. Kì í lóko ìjà ànẹ́bí rẹ̀. Bàbá wa lè jẹ́. Bàbá wa lè jẹ́. Ẹ ní pa ọ. Wà á dàkọ̀ mi ń ṣàfáàtì ọba. Ọ̀rẹ́ mọ̀ wọ́n tó rẹ fún yín ni. Ọ̀kọ́ rọ́bà wù wọ́n sàmà ò hábíbà. Bàbá wa náà ọ̀. Ẹ ní kí rí rekú àtijọ́. Wà á dàkọ̀ mi ṣàfáàtì rí lọ́ba. Yà bá ní bí bábá ní ọkọ̀ tẹ́jẹ̀ lágbà. Bẹ́ẹ̀ bá ti bábá ní yóò tẹ́ ni. Ẹni wọ́n bí ọkọ̀ èmi náà bábá ní yìí. Gbogbo ẹ̀yìn ń kọ́. Ẹ̀yìn ń kọ́. Ọkọ̀ rọ́bà ó wọ́n sàmà ò hábíbà. Bí àfáà kan lẹ́yìn lé bí ó ní wọ́n bíà ó náà yíjọ náà lẹ́bí. Tàbá jíjọ ní èsù. Àádọ́jọ náà lẹ́bí ní kẹ. Mo lọ wí. Wà á kẹ́kọ̀ọ́ mi ó. Ẹ ti ẹ̀ rí bàbá aláṣọ fún yìí. Mo bíà. Ó ló mọ̀ ọmọ àdìjẹ́ nílẹ̀. Táwọn lọ mọ ẹnu. Wà á kẹ́kọ̀ọ́ mi ó ṣàfáàtì rí kọ́ba. Àwọn onígbà ó kọ tẹ́jẹ́ àdìmọ̀ ẹ̀jẹ̀ ni. Wà á kẹ́kọ̀ọ́. Ọmọ àdìjẹ́ náà o. Ṣàfáàtì rí kọ́ba. Ààrẹ ní wúrà tí màá rá ní wúrà. Bọ́ba ní yìí. Ọtún bọ́ba ní. Bọ́ọ̀ la wí. Ọkọ̀ rúbà ó. Wọ́n sàmà ò hábíbà. Bàbá wa ti fi ṣà. Dókítà Fúlọ́sọ̀. Wàá lọ́kọ̀ mi ń. Bàbá mi kẹta dín ní. Ṣàfáàtì rí kọ́ba. Bàbá wa ti gbọ́dọ̀. Ẹ ní parẹ́. Wàá tọ́kọ̀ mi ṣàfáàtì rí kọ́ba. Àlìmọ̀ àmàna. Àlìmọ̀. Àmàna. Àmàna. Ayà kan bẹ tí mo dá kọjá lánàá. Àbí ká padà síbẹ̀. Àbí ká padà síbẹ̀. Àmọ́nà ni ìmọ̀. Àmọ́nà ni ìmọ̀. Ọlọ́run ga tọrọ sọ lẹ́mẹ̀ wá. A tọrọ sọ lẹ́mẹ̀ wá. Muslim Udi.
ونوع القلب ألواها. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وألقي ألواها وأخذها برأس أخيه يجره إليه. Wala to be dani ni Musa si jamalenu o jamalenu o wa mu ori omo eye e juru ile won wo ma ke kilo mu to bi banka je kilo mu to bi banka je kala buna umma bi tin bo Haruna ni wan da lo o khatiba ni Musa o wa pe akoku wo iwo omo eye mi mo gbe Haruna ni so bi Musa ti sinu bi si Musa ti binu kabiyesi lati bino bad boss nko anta Musa anta Musa wa Musa la yusibuka min haythu wajata fa inna Allah zu Musa se etiri eju gba ti mo pe Musa eloria ko je ki fun ore sir أنت موسى أنت موسى وموسى لا يصيبك من حيث وجهت فإن الله ذو موسى كبسي آه هارون وهو ويتاري تولي موسى تسينو بسي Very simple. Or kikere
ìyẹn sì máa ń dàpá sórí ilé ayé pẹ̀lú ìbínú òsì bàbá nílé alẹ́ lọ nílé akó láyé ìtòkí dára tàbí tó kẹrì bá kú nílé kìí ṣe kú nílùú ọdọ̀kú ayé bá wọn. ọdọ̀kú ayé bá wọn. bàbá yóò dọ̀kú ayé. yóò dọ̀kú ayé. kò ní ní tùmọ̀ bá ní. ẹ máa nílùú ọlọ́run òsì èyàn gidi náà wọ́n. èyàn gidi náà wọ́n. wàá láyà kan bẹ tí a bá yọ ọwọ́ lónìí lọ́rọ̀ rẹ wọ́n ti ẹ̀dẹ̀ ọ̀là mi. bí nàìjíríà ṣe wà kan bẹ tí a bá pààkì ohun ọ̀pọ̀lẹ̀ lóṣùpọ̀ lẹ̀ tó yẹ pé ohun wọn láfi ń jẹ ọlọ́run jẹ kábí èsì obìnrin ẹ̀sìn nítòsí. tẹ bá kà ní mo fún yín lóṣù mẹ́ta mo ti lówó tí mo lè fi jẹ oṣù mẹ́ta tó ṣe problem èyí ẹ̀ máa lọ ní káwọ́ tí ó ṣẹlẹ̀ wọ́n máa jíyàn méjì tì mí gbogbo ọtẹ ìpín tíráàfù iléeṣẹ́ ló pọ̀ nítẹ̀ gbogbo ọmọ burúkú tẹ ẹ̀rù pé wọ́n rọ wọ́n rí nǹkan jẹ náà ní ọ̀fíìsì rẹ̀ bàbá ti rí nǹkan wọ́n máa pa ìyẹn ni. àpárẹ̀ ló lè rí ìgbà tí àká gbèsè mọ́ lórí iná lọ́sàn-án gẹ́gẹ́ ní ta ló mú wa a sì bọ́ sọ́dọ̀ yẹn búrẹ́dì kàkà á sì yẹ mẹ́wàá tó tóbi ẹ sọ̀rọ̀ àbí kẹ́kẹ́ sí ọ kẹ́kẹ́ lẹ́nu bàbá mi sí ní ìlú kò kù. fẹ̀lẹ́ ẹ̀ tó ṣì mí ti bí ọ̀dá. olùmọ̀tò tó fi mí ṣe yẹyẹ àrùn náà ń bẹ Musa wọ́n lọ bá ọwọ́ mi lẹ̀. wọ́n lọ tọ́ ayúnà olùkọ́dà mọ́ fi mí sàárẹ̀ àwọn alábòsí òun ṣàbòsí agbára mi ni ò kàn án ẹni tá a bá fẹ̀sùn kàn olólùkọ́ máa wá àbújá rẹ̀ sáàmù wá àbújá rẹ̀ mọ́kọ̀ ọgbọ́n o mọ́kọ̀ ọgbọ́n nígbà tó o bá ti lè jù sọ fún ẹsẹ̀ ọgbọ́n mọ́ máa wọ́nà bọ́ọ̀sì bọ́lọ́hún sì ní ọ̀rẹ́gbẹ̀ wọ̀ níbi alákan bọ́ọ̀sì gbojúbà ẹni tó bá sẹ̀ tó bá láyà dáadáa ojúbà ara yẹ kó gbà wọlé bí a ṣe pọ̀ tàbí sírì yóò wá bọ́ agbára yóò kù sí gílẹ̀tì lọ́nà rẹ̀ ló máa ní bá ń bẹ ọ́ ló fa ayé wo mo wá ẹ̀ ẹ̀ẹ́gbù ọjọ́ kan bí ẹni tó bú ànábì ni lẹ́nu rẹ ó pa ànábì lọ́mọ àlè ànábì ni ẹ̀lọ́pá ànábì ni wọ́n lọ́pá kó bá ṣe lú ó ní gbogbo ẹ̀lẹ́ ayé mo sọ́dún ìwọ̀ fún gbogbo bíi tẹ́lẹ̀ bá ti di kódòkú tó bá débi ànábì ni akọ yóò bá ọ ó wá wé láwà ní mojú bí ẹ̀ kú zoom tẹ́lẹ̀ náà yàn máa ní ilé màlàkà ó kùdì o wa wo emoju to ba de nana ne bi o fẹ ri muhammad wọn ni wọlé wọn lọ kúkú ní sọ kìí sẹyìn ó ní ìwọ muhammad lágbájá wọn ló kú alẹ́mi ní lórí ikú ni onẹ́sì níwájú rẹ̀ yìí ta bá rí kíni ká ṣe ayé òtí ẹ̀ ti kú torí ó sẹ̀ mi kò lè sóríire ó wá wà lẹ́mi. نبيت لأن رسول الله أوعدني والعفو عند رسول الله ما أمول وقت wọ́n ní wọ́n fún mi nínú pa níbi ni wọ́n pa ní. ó sẹ́dẹ̀ mi jẹ̀tọ́ ẹ̀jẹ̀ ló sọ dẹ̀tọ́ ọkọ̀ tí wọ́n ní olùwọ̀dà afúwẹ́ ń darọ̀ sún ní lẹ́mà àmọ́ wọ́n. tọ́ bá pa mí kí ló fi kọ́là rẹ̀. ilé wa ẹnu ló gbére mo sì wí nípa ìbínú mo wù wí níwájú eré olóríire ní ọ̀rọ̀ mi lẹ́kọ̀ọ́ tèmi tí n bá kà mo fẹ́ kí kábíyèsí ń gbọ́ tẹ́lẹ̀ lẹ́yìn fúnra yín lẹ́kọ́ ráyìn náà lórí ẹ̀ ló bí ìtù. ló bí ìtù o bí ẹ̀ǹna fún ọlọ́lá ìyàwó àdáni wàlẹ́ fún ìyìndà rọ̀súlìlà ìmáàmúlù. alẹ́ kò máa ń fọ́ ọ̀rọ̀ àdá. mo mójú kú o. mo mójú kú o. ànábì sì kéré. ẹ gbọ́n tí mo wí. àwọn tó wà lẹ́yìn ń sinú bíjà ànábì lọ. bíjà ànábì lọ.
o wa jade ni bi me jade o wa ki o ki a bi se ki ya ki lo ba ni eh se wa ni ki eh se wa ni ki a ni bi mo boyin o gbe ya o le ni ba wo nu le okunrin e ma wo le okunrin loni to lo ki si nu le o do ma je na o do ma je Anybody follow up? No one did what? Anybody do what? Also, you never told him. Inna Rasula la saifun yusada bihi ma annana min suyufi llahi maslulu Obe ka wo iki ma kan be o eni kini kene gbogbo ti ba tin binu so to ju ona bo se yo nu lo wa ma dogma fu gbogbo nkan ti sa fi ya no to lati ko tin binu ade ara sin binu ade ara sin binu lowo nu o lagba ba o lagbara na qala rabbi ighfirli wa li akhi o ruwa na fo ni ti mi al ilma amana lo ti pada o ru fo ni ti mi atoma ya mi to se atoma ya mi to se wa ighfirli firamatika kini ese to nse ni pe o sinu bi o wa fa igbo re titi o fe farun re tu won kan go asese na to ni asese na to ni o ni fori je mi atoma ya ni wa dikhilina firamatika wa anta arhamur rahimin Bọ́lọ́lá tí kẹ́rin ní gẹ́nigẹ́ni lọ, ẹbí èsì. Bí ẹjẹ́ àtúntà sórí lẹ́nu díẹ̀, mo fẹ́ ká jù ẹ̀ tí ń jẹ́ ọlọ́pùn. Nígbà tí kábílà pàhá bílà. Kábílà ò lẹ̀gbọ́n. Ó wá pàhá bílà bú ẹ̀ ká ìsànfàní. Táàmù Adékẹ́ni bísùnmí lára àwọn ọ̀rọ̀ yìí tọ́ ní wí ọ̀sán kánù. Ẹjẹ̀ ń fa àṣírí ẹ̀yà lónìí. Ar-Rahman Ar-Rahim. Èèyàn ní wí ó kọ méjèèjì orí bó jẹ́ tiẹ̀. Kí tẹ̀ wọ́n fi ṣe ń fa ni? Ní inú wa fi Ádámà tó ló bí ẹ̀mí jẹ́jì. Ó ní wọ́n náà mà mí sẹ̀ ní mo fẹ́ jẹ́ yà. Ọlọ́run ní yà rẹ̀ òdì náà sọ fún ilẹ̀ kó máa dára tó bá wù ọ́ fún. Pàṣẹ fúnlẹ̀. Adamu ni wọn lẹ kùsí máa gbé mi ilẹ̀ sí mi lójú ẹsẹ̀ ilẹ̀ wa mi lè bi ó ní wọn lẹ dúró ọ̀ jíṣẹ́ bàbá mi ṣùgbọ́n mo fọlọ́run bí ó ti ń sọ̀rọ̀ ilẹ̀ bá gbọ́ ọkọ̀ náà kó kàn dúró ni ó bá dúró ó ní wọ́n ọlọ́run tó ní kí bàbá mi ó ní kí lè gbé mi mẹ́ Báńkọ̀. Ó ń jẹ́ bàbá mi sè ọ́. Tí bàbá mi sè ọ́ tó jèso. Dádì, ọ̀ sí ní kílẹ̀ ó gbé mi. Dádì náà sáṣẹ lọ rí. Ọ̀ sí ní kílẹ̀ ó gbé wọn mi. Ìwọ ọ̀rọ̀nù bá wọn wọ́n sinú bí wọ́n sì ń sọ̀pọ́tì rẹ̀. Ọlọ́run ni bàbá rẹ sẹ̀lẹ̀ kan. Bàbá rẹ sẹ̀lẹ̀ kan. Èso nìkan mo ní wọ́n jẹ oúnjẹ. Wọ́n sẹ̀lẹ̀ mẹ́ta. Ẹsẹ̀ rẹ ga ju ọsẹ̀ ni ọlọ́run ọlọ́run sí bàbá rẹ. Ọsẹ̀ bàbá rẹ ọtún wá pa ìkejì rẹ. Ìgbà ilé ògbé ọ̀nì. Bàbá rẹ ilẹ̀ mọ́ mi. Ilẹ̀ bá tún mi. Omi níbi tó ló tó jẹ́ ń sọ̀rọ̀. Ó tún dúró. Ó ní mo fà mọ́ bíbí ọjọ́ sọ̀rọ̀ Muhammad. Ilé sì tó fi lẹ̀. Ó ní wọn náà wọ́n dáa.
o da agbo ti baba mi asetare tori ofin ko o se ni kini ogbe mi olorun ni asetare tori mi wo sa lo ri fun ko mu ni ko wole ni won mi se sin ipo aye to ba ti woda si yogo wa ni wa Allah wa la alasta samita nafsaka rahman rahim se wa ko so re rahman rahim ni olodun mi nani je mi o ni ko to le je kilo ogbe mi mi je o meje ti ku nu ko to nje Allah to ba ti joba anu se to ba ko nba ni adkhilna fi rahmatika wa anta Ẹgbàgbé ẹ, mo tó rẹ̀ lẹ́bí kí ẹ̀wọ́ ẹ sáwọn ẹ̀rìn sí ọ ni.
Ẹ dákẹ́ ẹ̀nà yín.
Obele bi si obele bi se re se ba ni wo du ti ti ko du were
obin lo po obin lo to luwe ni gan fero obin e je be gun labere te o ti tin tin gun yan nigo obin o ka de mi ah daddy kilo se o ni kilo fe a fe gun labere idini we le ba omo to ya yi ne ko be obin gan mo we le mo mi ina ki o ba se lo bi ka لا خلا سبيل الشرق وتبع الغريبا والبحر مالح لا في بحر مالح بحر مالح عذبا mama ara pelu run mi o ko me joda suba joda suba olohun mu ibe ni police se fo kan bare ile su ko se ponu oko ko ti gbe wa ka ti kan lo ya wo da fa so na ba ko e ti la aye mo mi ara ran kan mi wo lo wa e ti o da ya re lohun o ya ile mo wa la tafalat fi bahri wal bahru malihun wa so ma ya ba e la fi بحر من ريقها عذبا قل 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 ma fi le ronu kan sayo ni daru sayo ni daru o de fo mu kan nu yaya ti ran won na fo mu ya aye babil babil ibe na lo so oro si ta dori won ko do be no wa tayo ti pare ji ya won o ka ya lo e ke ni na da akun abi to ni ba pe le to ni wa pe le oni si se e to le ba pe yo si to to ba ba de ba ba so ko to de bi o ko Ah, tá ali do tipo ali, Paulo. Não vai ter pneu. Wally! Wally! Ok.
ara ko mo ti ni ki mo se gbara wa ko awon ni yawo le ni o ti mo fili bi ba o ya da ro wo lenu o so le dana ki lo fe lo ye ye oluwa baba ira o mi ni o mo pe yan tobi ti lo ba ti mi o mi ni ko ri bo se fun yo mo fun sai se ni yo mo wale afa na afa ya ko logo sukuni la fun ya eh bi wa teri le se mo sagba lo egbe re mo sun ojuma se wa di le se wa se u tege walladina amilu sayyati thumma Yeah.
ńlá ọwọ́ náà ní fún ọkùn kalẹ̀ ọkùn kéré sẹ́yìn ọ̀ ní bí ọkọ rẹ n kò sì bẹ̀rù ọ̀tà ní sísọ ọ̀bẹ ẹni tí ò tó ọlọ́run ti dúró lóró ẹlọ́kẹ́ kùránì ọkọ̀tọ̀ náà ní kúlẹ̀ fún olófẹ̀yìn rẹ kalẹ̀ ẹ̀yìn ọwọ́ ají kọkàn wá kúlẹ̀ pé ẹ má bínú àná ọkùn lásán tí ó gbọ́ ní ṣẹ́jú kan lẹ́tọ́ lọ hours lórí rẹ tọ́ mi ìṣẹ́jú kan péré olóńdó mo sọ fún ọyẹ ìgbéraga nídà ọlá o kọ́ wá fi okùn kan láti gbé gábí sí kọ́ wá fi okùn kan lẹ̀ kọ́ wá dá àṣàkẹ́ bínú nàìjíríà kò tó bá ọ kẹ́sì máa lo ayé rọrùn rọ ọwọ́ ńlá gidi lọ́ọ̀dẹ afọ́n apín nǹkan àwọn ọkọ ẹ̀ nígbàdàn kan sájọtọ ọdá ní sọjọ lójú ọfẹ ẹ mú tán ẹjẹ ayé àná ọbẹ náà wọn kàn lọ àṣàlátù ni wọn ń ṣe jí òdà àwọn afọwọn òṣèlú sọtọ fún wa wọn máa wo ẹni tí àṣàlẹ transparent ọmọ òkè àyá rẹ èyí tẹ wọn wo kí ní ẹ máa wo wọn ti nù sáájà àbọ sínú tàbájà àdá wọn máa ṣe kéwúké wọn náà tó fáìní ó tòkó láì wájú tó ti pọ tí ojú wọn kọjá rẹ. Sibi le ni a kun lọ da ìyá ṣe kí o ti wúrọ wákàtí dẹ ẹ má pa ọkọ ẹ má jẹ aṣa yé ṣe ẹ dínkù ojú mi wá ipa wà á mà nú àwọn agbọ̀lọ̀ àgbọ̀dẹ iná rẹ bàkà. Iná rẹ bàkà ni ń bá di ara lọ́gọ̀ fún ẹ̀hìn. Tọ́sí tún bá ẹ rí pé ọ̀rọ̀ Mọ́sá àtẹ̀gbọ́n rẹ̀ là ń ká bọ̀ látẹ̀jọ́ yìí ọlọ́run nígbà tó bá ti tún bá rẹ̀ ọlọ́run ọba ìnàrọ̀ bá kàmí ń bá rẹ̀ lẹ́yìn tún bá lọ́gọ̀ fún rẹ̀ ọba aláforíjì ti kẹ́ni ni di aṣá mi ayà kàṣí kàṣí ni ẹ̀. Wọ́n lè má sàkẹ́tà amúfẹ́lì dàgbàbù. Nígbà tí ìbínú wa tẹ lára Mọ́sá, àṣekò ṣe ń jí máa ru tí ìlọlẹ̀. Ẹ̀gbọ́n rẹ ti tutù. Ẹ̀gbọ́n rẹ ti tutù. Ẹ̀gbọ́n rẹ tù. Ó tù. Ìbínú wa ṣe kí ni? Ọ̀lẹ̀. Ara ẹjọ́ ọmọ yẹn tù. Ló bí òkì. Gbogbo yín ní ṣẹ̀kẹ́lẹ́ lọ́kọ̀ ẹ̀ mọ́ kìdílé wọn. Tó bá ti kìdílé ọmọ kan bí ọ̀kan náà bí gbọ̀kọ́ ìgbà dá. Wọ́n dájú tó wọ́n mú kí n sọ tẹ̀ sẹ́gbẹ́. Yóò lọ lẹ́lẹ̀. Mo mú kí kábí sára. Gàrà ni bá. Torí apá ni bí wọ́n mú kí ẹni máa mú wẹ̀ ẹ́ ní ọ̀tẹ́ ẹni ni. Mẹ́sì bá bá sọ̀rọ̀ ń tó kojú ọjọ́ funfun. Ọ̀ ń bọ̀ yẹn sọ̀rọ̀ ń wá wọ̀ náà dágbọ́ ó ń bínú lánà kò wọ́ ní dẹ́dẹ́ wọ́n á ń pẹ́ ẹsẹ̀ pé bọ́ọ̀dì nígbà tí wúlò rẹ̀ bá kúkọ́ tó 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 tó. Wọ́n lè má ọ̀sẹ̀ kẹta àmúhúnsá ní gàdábù. Nígbà tí ìbínú tẹ́lá ra Mọ́sá. Àkàlà àlìwá. Wàhálà tó ń gbọ́ lẹ̀ lọ rẹ fún rẹ ló tún sàkán rẹ. Àṣewọ̀tọ́ bínú tọ́ bínú sọ àbẹ̀bẹ̀ nù bó olú bá dé ọ wà. Mo sọ kí ni ṣe ẹ̀dẹ́kùn yẹn ọmọ wọn ẹ̀ máa wà. Ìwọ̀n náà bínú tọ́ léyàwó rẹ̀ mọ́ ó bá dọ̀rọ̀ àbẹ̀dá rẹ̀ tọ́ fi ìta tẹ́ bà tọ́ bó sáré kéde tẹ́ tó amúnáwá tọ́ tó rí ìta lù. Yóò wá lọ bá àbá ní ọba ẹ̀dákun ẹlẹ́yìn lè parí ìjà fún wa. Ìyá jẹ́ wèrè. Ìbínú Mọ́sá wálẹ̀ tán. Wàhálà tó ń falẹ̀. Ó wá ṣe kí ni jàmọ́ mi. Ó wá tún lọ yé padà. Wà sí Nùsùkàtì Ẹ̀họ́dá o. Ó fi Nùsùkàtì à níbi ṣẹ̀fẹ́ duplicate ẹ̀yìn. Ìyá tí ra mẹ́rẹ̀ rẹ̀ á rà sí. Fínu sikati a níbi nǹkan àkọọ́lẹ̀ níbi nǹkan tá a kọ nǹkan tí ń jẹ́ mí sika.
Kalukunese, o adu aye, o adu ni jemu. Oh,